kábíyèsí ṣe mọ̀ kí mo mẹ́ń sọ fún yín pé nínú kẹrin sọ ní gbogbo nàìjíríà ìfún kẹ́ ẹ lọ sí àwọn òkè ẹkún ní abroad kẹ́ ẹ lọ sọ́dọ̀ wọn nínú kẹrin sọ èédú ni mímì kí n ṣàmọ̀wó fọlọ́kọ. èmi ni mo jẹ bí èédú ni ẹlòtọ kí wèrè ẹ tó dúdú bíi ike pẹpsi orí ẹ ti dàrú nínú kẹrin sọ èédú ni ẹ ní òkè òmu àbí kí ló pè ní òkè ẹkún ní abroad lọrùn òkè ẹkún àwọn ìyálà ìyá ẹ ló máa sunkún. kí ló dé tó máa ń ba yorùbá jẹ́ báyìí ná wàá máa sọ yorùbá bí ìgbà pé jagisa sọ english gbogbo àwọn èdè burúkú tó ń sọ yìí kò lè gbé ẹ wọrùn o àwọn màláńkà ò lérédè ìkànnà. ìṣe wọn sọ fún yín pé èdè tá ń sọ láyé ni wọn ń sọ lọrùn ni jẹyìn ti dọrùn yìí ni. má paná sìgá mọ ojú ẹ abojá wèrè ni kó tó dàbí èrè national stadium idiot kó dàbí àwọn tó ń sábà yọ ní títì ẹbí ẹkọ ọ má wọrí jẹ kó lóye mi dé ẹ a máa tó dájú ẹ a máa tó dájú ẹ. kábíyèsí o idiot dé idiot dé náà ó fẹ́ kí ọba awù ní dọ̀bálẹ̀ finish. ṣe wá ṣe mi kò lẹ́mu àmùdébílẹ̀ gbẹ̀rù. ṣètò mo bìnú èyí ò lẹ́ ti sẹ́bi mo lè dọ̀bálẹ̀. don't do that again o ìyẹn ti late máa yọnu sálárì ẹ ni ìyẹn ti late. kábíyèsí rẹ mọ̀ ṣe bá wọn mo ṣòfa táìmù rẹ o. o ní ìdí ọba táìmù máa yọnu sálárì ẹ. mo ṣe bá wọn kábíyèsí mo bìnú pé mo pẹ́. àwọn kẹ́ni ètò ìyẹn jù kí ni haruna rè. ìrẹ ló fi àgbára ẹ wọlẹ irú ilé kó máa pè é lọlọyé olùsì. ṣé ẹ bá ṣe pé ìrìn kẹtẹ àǹfààní tẹ fún un ni ṣé ẹ kó jòkó ni ṣé ẹ kó jòkó. ìwọ kọ́ ló mú wọnú ìlú. mo mú wọ nígbà tí wà rí. ìdájọ́ ẹ mo fẹ́ ká ṣe o. mo ní kó ránṣọ fún mi ìgbà tí mi ní èmi náà fẹ́ máa dàbí kábíyèsí táwọn kó ránṣọ kòtò fún mi. ẹ lò ló ní wàá gbà. naturally mo ní pé tó bá jẹ́ pé ti kábíyèsí pé màá gbà 50,000. ṣé mo ná kábíyèsí ọ̀nà gbogbo aṣọ kábíyèsí àgbáyé lẹ́yìn náà fẹ́ẹ́ náà ẹ wá gbé fáwọn náà ó ti pọ̀ jù. aṣọ kábíyèsí àgbáyé kọ ṣòkòtò kan pé nìyí. ní 50,000. lágbára ọlọrun mo wá ní mo fẹ́ rán gáwọn fún olórí ẹlò ló pé. ẹ ṣe lè gbà tẹlẹ fẹ́ rán fún olórí tẹ sọ fún mi pé ẹ fẹ́ rán gáwọn fún olórí. tó o bá ti fẹ́ ṣe orí burúkú kúrò nílùú yìí mo ti ní tó o bá lè sọ yorùbá ọba yín gbọ́ english I'm a very learned person and I spoke a lot of bastard english. I have PhD in bastard. ilé smoke igbó. mi ti gbẹ ẹ má bínú. so ìgbà tẹ sọ pé ẹ fẹ́ rán gáwọn fún ọmọ ní normal normal pé tí n bá fẹ́ rán fún yẹn 75,000 ni àmọ́ mo ní kẹ́ mú 69,770 wá pé àtìmọ́ra wa rí pé kí n dín wọn ní 30 naira tó wà lórí ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. ṣé wàá mọ̀ pé kò dín wọn ní ọtí dín wọn lówó. dẹ́kun ìfàdánù èdè 99 wáyọ̀ wà sórí owó ọ̀nà. àwọn ìyẹn kọ́ ní ṣù o. n tí mo fẹ́ kó o wá rí n tí mo ní kí wèrè olórí buhari náà kó rán òun lè léyìí o. eléyìí dára ṣòkòtò rèé. ó dá ní 50,000. ẹ rí bó ti tó dúore dúore. pátì ló dúore n ta lọ́dọ̀ wa rán rè. ta ló rán lẹ́yìn. arúnà ló rán. fún yín àbí ta ni. èmi ló rán fún. n tí mo wá ní kó rán fún ìyàwó mi. fún rè. ṣé ti àdídì yìí náà. ó bàjẹ́ olórí ni ó fẹ́ máa ní ẹyin kí nìkan. ẹ ṣe ìṣe ìdìbò ti dúró rè ní owó dà. n tó wá rán fún olórí rè. ṣé mo ti dá ìta ọsàn. akílédé tẹ wá ń pariwo ṣebí ẹyin tó ń fọrọ lọ ṣé nǹkan tí wọn ṣé mọ pé ìgbà tí mo kọ́kọ́ fi wọn kábíyèsí tí mo ní mo fẹ́ wọn kábíyèsí ikùn wọn ti yọ sí the next week then olórí náà mi ìmọ̀ pé ti yọ dì sí. orí ẹ dàrú dàrú náà. ne mo n sọrọ o ja wele. ayi na o ja wele. I die. ayi ma pa ẹ o ti die. justice for haruna i die wen let me die. oriwe ma wusa jẹjẹjẹ bi wọnyi. ibo mi o mi ò rojú yamọ. o ni jamọ laila wele o tun o wele o pẹ mu la. idajọ wo ni ka se fun olori. sẹni kábíyèsí pẹlú ẹkún ààbò títọ tiẹ tí wọn á tù yìí ẹja lọ lè dúró ṣọọbù ẹ. Ẹja jó sọ́ọ̀bù ẹ̀. Àwo. Ṣé ẹ gbọ́ ó ti bo owó jẹ́ fún yín sẹ́ẹ̀ma. Ẹ wá dúró sí ẹ̀ṣẹ̀ fún ẹ̀wọ̀ tó rán fún yín. Àwo ìyẹn lèmi ò fẹ́ o. Kájó sọ́ọ̀bù ẹ̀yẹn ti pọ̀ ju àpẹ̀lẹ̀ Haruna. Ojú ẹ̀ ti kàn orí ni ẹ̀mú yẹn ti ta lórí. Ọ̀dájú ni owó tó gbà ń pọ̀ ẹ̀wọ̀n tó rán láìsí àìsí ẹ̀. Má jẹ́ kájó sọ́ọ̀bù ẹ̀. Ìdájọ́ mi rè. Haruna o. Mi ti bẹ̀. Tó dáa gbà ẹ wọnú ìlú ni. Ẹ máa pẹ́ lórí apẹ̀rẹ̀ yín. Bó o tiẹ̀ ṣàdúrà bó o ṣàdúrà máa pẹ́. Ìyẹn ti di dẹ́dẹ́. O mọ iye gbẹ́rẹ́ àwọn awó sí fún mi ni.
e ma lo shop we e ku machine e awon aso to ba wa nbe e ku gugu e e yo bulb we e yo socket e fan we ni ac ni gugu n to ba ni shop e yo kuro te ba le fa oda ara ogiri re e fa oda e te ba ri block yo e yo te ba ri lelebe ka e ka e se kabiyesi e fe ba mi e fe ba mi ke wa ti number shop we Jesus never me coming Kevin see wa be to ma show ro baba oloye iye buruku ni to ba show ro en wo ti won da imu ti kabiyesi be ti wi o ti ri be ko le ri be lagbare lo se mo pe mo so fun o e ki che ye dada e che ye dada because mo so fun yin pe iwe re la video ba Everybody, almost in the day, everybody, Eje yawe lori joko kabiyesi abi lori pe njo kabiyesi ko si ko tele so ni bi I will not grieve for you don bro wa I will bomb this town emi nja bo mo lai ma bo tan yi o be mi seri bo ko era mi ma do bo tan yi ah olem o di agbere te joko si ma fu agbere you want to bo se aji ko nle yi ti o je nsoro ni pe I will show you.